jíire lọ́pọ̀ lé àfẹ̀bòjò jíire nísàlẹ̀. bí Dallas ọmọ Olúkòkun bá ti jíire àbùṣebùṣe. Olúmídé Dallas náà ni mò ń wí. babalájà èrò wọn lálòkò. aláṣẹ àtolùdarí Ojiri Store tó ń bẹ lọ́lọ́kúta ìdí àbá. ó kú ayẹyẹ ọjọ́ bí. ilé ọmọ òkè ihò ọlọ́fin àjàká. ilé ọmọ arójòjòyè. ọmọ adélé tejiteji. ó kú ọmọ òkè ihò akú mọ́kẹ́gùn. ẹkú mọ́kẹ́gùn ni wọ́n ń kí wọ́n lé bàbá tó bí ẹ lọ́mọ. òkèrè ibìtì òjò mi ó láàrin ìlú já. òkè ihò ìkèrè kú ọlọ́fin àjàká. ilé ọmọ olóró nígbó. ọmọ ọba sọ̀wọ́ ọ̀lẹ̀kẹ̀. ọmọ olóró tó yára tó gbégbá orin. ẹ̀yin lẹ máa náwó mọ̀rẹ́kẹ́ lóbìnrin. torí pé ewékéwé lẹ́ran bàbá yín jẹ tí fi í sanra. Dallas ṣe ń bẹ́yìn lọ máa rójòjò fìlà. Olúmídé Olúkòkun bá da yín bá wọnú akọ̀tẹ̀ ó kà ní ọmọ bàbá wọn. ọmọ alálà ni yín ọmọ alálà ò ládé ọmọ alálà ò nílẹ̀kẹ̀. àlátẹ̀ lásùn lánàá ẹ̀yà àdáde owó ẹ̀yà àdáde ọmọ ẹ̀yà àtẹ̀fálẹ̀. àwa lọ́mọ òkè òkè wàá gbé wa. ọmọ ọlọ́jọ́ bí Dallas ọmọ Olúkòkun. ilé afúnimáṣìrèkún aṣọre fúnimá wẹ̀yìn. ọmọ Olúkòkun kì í bínú ọmọ Olúkòkun kì í sọ̀tẹ̀ èèyàn. jẹ́jẹ́ ló fi ń jayé kì í ṣèjọ̀gbọ̀n. báwọn kan bá sáré tán rẹ̀ gbọ́ ní kóródò tán rìnrìn tán rẹ̀ gbọ́ ní kóródò. ìgbà ń pẹ́ ládọ́gí ìkòkòrò mọ́lẹ̀. ìgbà tó o bá ti bínú ọmọ ẹnìkọ̀ọ̀kan Olúwa ń bẹ fún ẹ má bẹ̀rù. ọmọ Olúkòkun onínúure kò sẹ́ni tó fẹ́ kú délé ẹ̀ tó ní tọ̀hún ó tún fẹ́ kú ọ̀hún padà á. lókè lọ́wọ́ àfúnni ń gbé iwájú ló mọ̀ lọ. ó ní rẹ̀yìn láéláé. ó ti sọdún èyí náà kò ṣe tẹ̀mí ìtayà tọmọ lọ́lá Olúwa. ọmọ aláṣẹ tí mo bá jóbìnrin ni irú Dallas gangan ni bá fẹ́. ọmọ Olúkòkun ọkùnrin tọkùnrin ni egun ṣoṣo ti parí ike akáwọn mọ́ bí wọ́n gbé ń dáná ẹnu. ilé ọmọkùnrin tì bí ẹni tó fìdí ìbọn ti ìyá gbóyà jù bí Ọ̀ṣun Òṣogbo. ẹni obìnrin kò lọ́nà tó gbẹ́rí mu ó ní bẹ́lẹ̀ yóò bá jọ́pọ̀ ẹni a sì jálè ẹni. owó ọmọ Túnráyọ̀ náà ló bọ́ sí màmá Ìrèdí mẹ́ta. ọmọ Olúkòkun títóbi rẹ̀ ò ní wálẹ̀. ṣé ń bẹ́wúrẹ́ yín ò mọ iye ọlọ́dẹ ni. lọ́jọ́ ọmọ kọ́kọ́ rí Dallas fọmọ pé èèyàn ni mò ń rí. abánimúlẹ̀ mọ́ dání. ọmọkùnrin wà lè tàǹkò bìtì tí ó bẹ̀rù. ẹbí jẹ́jẹ́ nìwọ́rọ̀ àrìn tegun lọ́tà ń sáré. eré tajà fògún ọdún sáyé fìrìn fàájì ti fẹ́ sí. ẹ jẹ́ máa bomirin kí tọ́lọ́run ọba mi pè. àgbo fọwọ́ pa òní tirẹ̀ àdàgbà ọ̀hún ní tòṣe. Olúmídé Olúkòkun kó dàgbà kó dògbò. ó ti wá wù kó pẹ́ láyé tó o ní mọ sàré ọmọ lọ́lá Olúwa o ní fìṣẹ́ lògbà. àgbẹ̀ní gbìṣù tí jọba lépè lọ́lá Olúwa fọlọ́ rẹ ò ní jọba. ọmọ Olúkòkun nílà rẹ ò ní kéré. lọ́lá Olúwa gíga rẹ ò sì ní wálẹ̀. ọdọọdún làárọ̀ rúgbó ọdọọdún làárọ̀ àwùsá ọdọọdún làárọ̀ bì lórí àtẹkọ́dún kó yabo fún ẹni tilé tọmọ. àlọ́ ti sọdún èyí náà kọ́lọ́run ọba jẹ́ olè ṣèyí tó pọ̀. Francis Mọ́tì ló ní fèyí kì ọ́ délédélé ọmọ aláṣẹ ló kọ́ tèmi. àlàbá yín tí ò ní bèjìrè ó ní àìrè bára wa ṣe ẹjẹ́ àjọṣà.